oro ba gba ibomiran yo olobo ti olubi rota gongola lo so won di korikosun leyin ti awon odaran ko lu ogbe ni ilu awon lopa ori nkan kan se nitori ohun funra re ko fi ara han won ni o fara pa gidi ko le jade sita lakoko yi adele pinu lati gbe igbimo kan dide lati lo wo bi jamba na se po to ni oloye agba akin ba so pe won ti gbe ilu lo soke okun fun itoju to peye loro ba di ko awon mo university wole pada leyin ti ijoba si ile iwe won sadede ni adeoye okan ninu awon omo oye pe apejo awon oniroyin lati ba won soro kia loro oye oni koko orin ba tun gba ibomiran yo omo ba adeoye ni ko ye ki oro oba ki o di rogbodiyan rara niwon ba igba to je pe ibatan ni awon mererin ti awon jo nduye ki la ba de bi pe awon kan lo pa omo ba gbadebo sinu ile itura ti a ko si mo eni to wa ni bi oro na diwo yi leyin agetiyan baale lati yanju oro oba worowo adeoye ni ohun ti pinu lati fi oye na sile fun gbadegesin ati bisoye o so pe okun kan pataki kan ti ohun fe so amo ko ohun gba ibere meji lati odo awon oniroyin na oniroyin akoko bere pe se erun ba re mo adeoye ni nitori ohun to sele si omo oba gbadebo to si je pe ibo re kun pupo nitori o kawe o si rita adeoye rerin o ni eru oba ohun rara nitori won o le wa ku ko le moye ile baba re je nipa pe ibo nkun oni kokun ju ti olobe gbadebo lo ati awon yokun nitori gbogbo awon ni fa awon sore awon tokun na jade won si rita oniroyin keji bere pe se omo bade oye yo pada si ile saro to fi se ibugbe ni abi kilokan adeoye tun rerin oni oro pataki ti ohun fe so gan ni yo yanju ibere yi o ni eyi papa ni yo fi han awon eyan pe eru ba ohun lati di oba ilu kokorin nitori ohun ti se tan lati dije fun ipo alaga ijoba ipinle ninu idebo to nbo ijoba awara wa sa la pe awon eyan oge won patewo nkan darabo fun bisoye eko nfi oju mimu han bo fun omoba majolate nitori pe adeoye lo tun kawe gidi bi ti re ninu awon omo oye o si ti yowo yose bayi o ku ohun ati gbadegesin gbadegesin na kawe o jade university imo karakata lo ko ko tesiwaju ju be lo to fi bere owo oko akero a ma gbe oko ero fun awon eyan ni san die die ohun naa si ni to mefa to na idale si koko orin ati kaakiri bisoye gba oye dokita leyin eko university olooto ni o si ti n foju han pe o seese ko di oba koko orin gege bi adeoye se so fun awon oniroyin ki se pe eru lo n ba ti ko fi du oye mo nitori ipo alaga to fe du ni awon eyan nla naa lo si n ba du se ti ogbe ni ilu to ti nawo nara ni abi ti alagba matomi to je oga ile iwe girama ni olodo ti awon eniyan feran bi nkan matomi ti ran aimoye odo lowo lati wo university ati ile iwe giga miran ko to feyinti omo ba adeoye osojo o ba ona miran yo ni omo onilu oni fe kutu olobe rotun ri iroyin kayefe kan mu bo lọjọ kan lati ile emu asere nla kan ni onigbese to gba sile lowo iya elemu tu fun o ko si so eni burumo.